Academy of Islamic Propagation. Acadib. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifolds and hand you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs, all knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed academic university project should kindly inform us through this WhatsApp number. 080-337-88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly Fi Sabilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Ameen. Our bank account details: Zenith Bank, Akari Proposed University Project, 10160599297. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends and neighbors to join the train of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worthy cause of Islam. Assalamu alaikum. Royal Academy ló káyé já kákọ́ ni kó yé ni ọ̀gá ni wọ́n jẹ́. Ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀sìn àsìnlá tó kalẹ̀ sórí ìtàkùn ayélujára ni. Kákọ́ ni ní Kùránì ságbárí kó dúró wọ́n yakinlala púpọ̀ wọ́n gbára wọ̀. Bí wọ́n ṣe ń kọ́mọ ní kéwú ni wọ́n ń kọ́mọ lẹ́kọ̀ọ́ ìwà ìrẹ̀lẹ̀ dé góńgó. Pàtàkì fáwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n bí tí wọ́n ti bàlùmọ̀ sókè òkun. Ìwà ẹranko nìwà tí wọ́n ń pè lọ́làjú. Ìwà ìpátá ni wọ́n ń hù nílé àjèjì. Àgbàrá òjò lóhùn onílé wó onílé ni ò ní gbà fún. Òbí tó bá nírú ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́, Royal Academy ni ẹ béèrè fún. Kọ́mọ ó há Kùránì kó gbẹ́sìn yédé góńgó kí wọn ó lè dàgbẹ̀yìn tẹ́yìn ṣe fún wa ní. Royal Academy ló wí pé ẹ̀tọ́ ló jẹ́ ká ṣẹ́rí wọn padà sójú ọ̀nà ẹ̀sìn. Royal Academy wọ́n fakọyọ níbi ètò ẹ̀kọ́ tó mú yányán tá a fi lè há Kùránì tán ní kíámọ́sá. Wọ́n ń kọ́ni nímọ̀ bí iye kan ẹni pẹ̀lú ojúlówó àwọn olùkọ́ tí wọ́n kọ́ tí wọ́n sì tún mọ̀ ọ́ kọ́ tí wọ́n gbajúgbajà nínú ìmọ̀ ẹ̀sìn. Ìròyìn ayọ̀ fún gbogbo ẹni tó jẹ̀rán láti tètè há Kùránì ní pípé àti lódìdí tí yóò sì tún lè kà á láàrin àsìkò péréte. Royal Academy ti ṣètò ẹ̀kọ́ onísọ̀rí yálà fún alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni tàbí onípele gíga tí ẹ ó ti láǹfààní àti há Kùránì tán pátá láàrin ọdún kan ṣoṣo. Àwọn olùkọ́ tí wọ́n já gudugbẹ̀ tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní fásitì Madina lójúpọ̀nà ẹ̀kọ́ àlùkùránì àti ìmọ̀ ẹ̀sìn ẹ̀wẹ̀ tí wọ́n gba ìwé ẹ̀rí àti ìwé àṣẹ tí a mọ̀ sí ìjáza ni wọ́n ti wà ní sẹpẹ́ fún ìdánilẹ́kọ̀ọ́ àtìgbàdégbà alábàjọ tí wọ́n ní ọmọ akẹ́kọ̀ọ́ láti oníranran orílẹ̀-èdè bíi Australia, Bangladesh, France, Nigeria, USA, United Kingdom àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Royal Academy tẹ̀jíwìdì wọn jìnnà bẹ́ẹ̀ lówó wọn ò gara. Ìtàkùn ayélujára www.arroyanacademy.org. Ẹ tún lè pè wọ́n tàbí kí ẹ tẹ àtẹ̀ránṣẹ́ WhatsApp sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí +601137674382. Royal Academy ló ní ẹ tara ṣàṣà.
Fortress University. Learning for peace, humanity and salvation. Artificial intelligence. Information security. Telecommunications. And Internet of Things. A university that will produce skillful and self-reliant graduates, who will illuminate the world with the required technical and godly knowledge. Fortress University. A university where groundbreaking research works will be used to serve humanity. A university where piety becomes the watchword for the attainment of eternal bliss. A university where interfaith dialogue will be used as a tool for peaceful coexistence among people of diverse faiths and tribes. Fortress University. The logo of Fortress University is superimposed on a two-color background of green and yellow. Greenery is nature's pride, while the accompanying yellow color denotes sunshine, brightness and enlightenment, which are core values of the proposed Fortress University. The logo consists of a superstructure that symbolizes fortification elements that are quite essential in life, strength, safety and comfort. On this superstructure is hoisted a white flag, the natural sign of peace. The base of the design, which is fortified with Al-Quran, a complete guide to peaceful life and a panacea for eternal bliss. The world should expect an unprecedented roadmap in Fortress University academic brief, with innovations in courses to be offered and even in terminologies. Support Funi Project. Support Fortress University. Support the work of Islam and Support the cause of Allah. Our bank account details: Zenith Bank, Academic Proposed University Project 10 16 05 92 97. Academy of Islamic Propagation. Acadib. Wọ́n kí àwọn bàbá wa, àwọn àfáà wa, àwọn aláàjì wa Yusuf Adépọ̀jù. Wọ́n lè kú iṣẹ́ Ọlọ́run, wọ́n lè kú iṣẹ́ ládá, wọ́n lè kú jihad, wọ́n lè san ilé sanre, wọ́n lè bá bí tí ó ti lérè yọ gbìndẹ̀ kíámọ̀, la ilaha illallah. Àlùbáríkà òní jímọ̀ yìí náà wá dùn ayé mọ̀ gbà sí ìṣọ́ Ọlọ́run, àbú Ọlọ́run tó mọ̀ wà pẹ̀lú gbogbo ògbà. Ojú àánú Ọlọ́run kò ní kò lára yín, láàrín ìwájú Ọlọ́run. Ilal Amam, Inshallah. Ilal Amam, Inshallah. Ilal Amam, Inshallah. Wọ́n lè káàbọ̀ sí ọ̀dọ̀ bàbá yín. Alhamdulillah. Wọ́n ní àṣírí yóò ní tú. Wọ́n ní gbogbo ẹni tí bá ń wá ṣubú yìí. Wọ́n ní lójú Olúwa ẹ̀lẹ́tún máa ga sí. Wọ́n lọ́wọ́ máa wá bànú jẹ́. Àmín. Tó bá wá wù ú, kó lọ kó sínú odò. Àmín. Wọ́n lẹ́nìkan kan ò ṣépèlé òun ló ṣépèlé ra rẹ̀. Wọ́n ní iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ṣépèlé. Wọ́n ní tẹ́yẹn bá ṣe ní ó gbà ó ní ó jẹ. Wọ́n ní gbogbo tẹ́yẹn ṣe yìí. Wọ́n lẹ́ ṣe nítorí ẹnìkan. Ẹ ṣe nítorí pé ẹ̀ ń wá nǹkan lọ́dọ̀ ẹnìkan kan àfọ̀dọ̀ Ọlọ́run. Àfọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n ní oore Ọlọ́run, àánú Ọlọ́run yóò máa bá yín gbé. Wọ́n ní tó tóbi jù níwájú Ọlọ́run tó ẹ̀kẹ́dà máa lé òun náà níyọ́nú Ọlọ́run. Ọlọ́run jẹ́ pàdé ìyọ́nú rẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àmín. Wọ́n ní kó tó di pé agbéra lọ sí wàásí. Wọ́n ní ṣeéṣe tàbá dọ̀hún. Wọ́n ní táwọn fẹ́ ṣe. Wọ́n ní a lè má rí ṣe nítorí jàmá. Àmọ́ níbí
tá a bá ṣe yóò dùn mọ́ wọn púpọ̀. wọ́n ní tó ju gbogbo nǹkan lọ láyé tá a fẹ́ fi ṣe ìpàdé yín ìkóná yín. Bismillahirrahmanirrahim. إن هذا كان لكم جزاء وكان سعيكم مشكورا. إن هذا كان لكم جزاء وكان سعيكم مشكورا. أدبية من شيخنا تاج الأدب. أدبية أبدية من شيخنا تاج الأدب. لا تنسى لك يا فتى إيمان إلى من تنتسب. قل عنه يبنم لا تخاف للهادي والمقترب. Bàbá Dr. Olóyin wọ́n jẹ́ ayọ̀ Yusuf Adépọ̀jù. Ìsẹ́ni tí kì í sọ̀rọ̀ ọ̀pọ̀ torí mọ̀ mí kò tó ṣe fún yìí. Bàbá alájàgbà ó múra wá sí wa. Àwọn bàtẹ́ lálejò àwọn ọ̀gbẹ́ máa yí kalẹ̀ láti lò wọ́n sì lọ́wọ́ èlò Buhari ọ̀gbìnkà wọ́n kò ní sẹ́jà lọ́sẹ̀. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم آمين.
bá máa wo wá sí àlejò wa lónìí èyí ó sì máa sunkún. Ẹ̀kú tí ó pààyàn ni pé ilé ìtì láti gbẹ́nà láyé báyìí olówó ṣe tó náà. Iṣẹ́ tí wọ́n ń ṣe iṣẹ́ àlùjẹ́ náà. Alhamdulillah. Wọ́n wá wà níwájú àfáà wa àgbà. Aláàjì àgbà. Ẹsẹ̀ religion. Wọ́n lẹ́yìn dà. Bàbá wa ẹ ṣe religion. Wọ́n ní kó ṣe wá sí níwọ̀n bá sókè. Yorùbá ní Muhammad Rahman anakunja Yorùbá ní Muhammad A'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run máa fi sọ̀rọ̀ sọ yìí. Bismillahir rahmanir rahim. Ẹ̀yẹ́ máa tó bẹ̀rẹ̀ Islam. Orúkú mẹ́rin mi lọ. Ẹ̀yin ẹ̀jẹ̀ máa pàtàkì pé kí ni jẹ́ báyìí orúkú mẹ́rin mi lọ. Ẹgbẹ́ báyìí mú ẹ̀ka báyìí fẹ́ẹ́ tó ní báyìí nítorí kí ẹsẹ̀ fẹ́ẹ́ lè sọ. A'udhu billahi minash shaitanir rajim. The pride of Islam. Bismillahir rahmanir rahim. With you, with your support, with your lecture, may Almighty Allah continue to be with you and guide you alive. Hakim, make me your proof. Alhamdulillah, having you in Islam. You are a Muslim and Alhamdulillah. Bismillahir rahmanir rahim. Àwọn kan ìmọ̀-wò tó nǹkan oúnjẹ wọn bá jà. Wọ́n ò wẹ ẹ̀jẹ̀ wọ́n ò wẹ̀. Wọ́n tún Islam lò. Wọ́n bá sọ eléyìí gèfèrí. Nígbà náà wàá kú ní Mùsùlùmí máa láyé. Ẹ̀yin wọ́n ń gbé lára o. Ìwọ máa bọ̀. Eléyìí wá dé. Congratulations. Nínú lẹ́tà tí wọ́n wá yìí, ẹ wá lọ bàbá alájà gbà. Bàbá tí wọ́n ṣe wàhálà nígbà tẹ́lẹ̀ kò tí ma tó àgbò tí ń jẹ́ kéwù. Gbogbo ẹni mo fi wí. Bàbá jẹ́ kéwù wáyé ké. Bàbá lọ sọ mímọ̀. Bàbá alájà àgbà lọ sọ kéwù. Gbogbo tó wọ́n lọ sọ lòun lónìí ọ̀sọ́ tó yà lẹ́yìn alájà àgbà ni. Kò sẹ́ tó pé ìyín tí ń jẹ́ nǹkan kára jẹ́ kòtò jẹ́ kòtò lùwẹ̀. Ó fẹ́ yóò bá nẹ́pà. Mo fẹ́ ṣe bí bàbá, mo fẹ́ dàbí bàbá. Kọ́lá ìlú ní kọ́lá kọ́kọ́lá wá ju bàbá lọ. Ìwọ ló wí bí Ọlọ́run ò gbà bẹ́ẹ̀ kó ju bàbá lọ. Yóò bá nẹ́pà. You can't assess yourself. You can't assess your quality. You can't give yourself mark. You leave everything to Almighty Allah. You are not the owner of this world. You can't control everything by yourself. O sì sọ pé o dùn yẹn lọ́la náà o. Lágbájá ti dé, lágbájá ti bẹ̀rẹ̀, ó ti jẹ́ yẹn. Ibi tó dé láàrin pẹ̀lú ọlọ́wọ́ mọ́. Subhana rabbika, rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, sallu ala nabiyil karim. Nínú kankan tọ́lọ̀ ti yọ ipò bẹ́ẹ̀ ẹ̀sìn ìjọba pàtàkì bá jẹ́ máa dúpẹ́ afáwọ̀ àgbà lájẹ́ àgbà tí wọ́n tó wọ́n láti ọjọ́ ìgbà ọ̀sùn inú ìsáà lábẹ́ wọ́n lẹ́rọ̀ yọ ipò nínú ilẹ̀ ìsáà lábẹ́ ọ̀nà á sì ní ọlọ́run ọgbọ́n pẹ̀lú ìṣẹ́jú kan ìṣẹ́jú ọkàn àbábọ̀ ìṣẹ́jú. Ilẹ̀ ìsáàlì àwọn obìnrin làbí kùsùlì ó ṣòfò láyé àtọ̀. Ẹni ìṣẹ́jú kan bá kọjá nínú ẹni ẹ̀ tí ó lò ó sí tọ́lọ̀ ó ṣòfò.
ìsẹ́kọ̀ndì lọ́dọ̀ yín ọlọ́run pè ní pàtàkì tí gbogbo ọmọ aráàmà pè lé lórí láti jíṣẹ́ ọlọ́run tó tọ́ka sí i pé àgbàlagbà kan tó kù tẹ gbọ́dọ̀ dọ́dọ̀ rẹ̀ nínú àwọn tí wọ́n ṣe kéde bí tí wọ́n yẹ ìsìláàmù ni bí tí wọ́n yẹ lóde ìdè lárúbáwá ni bí tí wọ́n yẹ ọmọ mùsùlùmí tí ìsìláàmù fi dàgbà yìí lónìí ni kò sẹ́yìn tàbá wíwẹ̀ tí àwọn náà ni. أدام الله حياته محيي اللغة العربية ومجدد اللغة العربية ونان الله أكبر ẹni tó yẹ èdè lágbàgbà tí ó tó ti kú tí wọn bá lẹni tí ó jẹ àfa tó bá ti wá wẹ̀wù jàdà bí àgbọrọ ó pé àwọn ọ̀lẹ́ ń tẹ̀lé àfa nílọ ẹni wá pààrẹ tó di pé tàǹbà ń rà àfa ọlọ́run sì ní bí ìwọ náà àwọn náà ni. أدام الله حياته حقيقة لا جدال فيه ومن جادل فيه فهو كافر ó tọ́ ni kánìkan kò gbọ́dọ̀ tako bẹ́ẹ̀ bá tako ó dàbẹ̀ tó kò mọ̀ gbàgbé ẹ̀. bó bá wá rí bẹ́ẹ̀ أدام الله عليكم tó ṣe pé ṣẹ́jú kò wíṣì kí wọ́n sẹ̀mí ayé and you are still young man it's not boy ọlọ́wà tún agbára wa tún bẹ̀ dákọ̀ ọlọ́mọ fàyè láéláé níta ń ṣe fún ìsìlámù káàkiri àgbáyé ẹni tó bá ń fọ́lò rẹ̀ nìkan yóò máa lami lójú pé ẹnì kan ṣoṣo sì ní ìbò irú wọn ṣe pọ̀ káàkiri ọlọ́dẹ ẹlọ́mọdé tó pọ̀ bẹ́ẹ̀. آمين آمين àfa wa fẹ́ wá gbọ́ tó bá ti fa bàbá mi àbá ti fún kírísítẹ́nì báyìí lórí bí àdá. ẹ wá bìtúbíà yìí gbogbo ẹ bá mà lẹ́kọ̀ọ́ ẹ wá bọ̀ ọ̀sán tó wá tún yẹ ẹni náà ṣe wá ẹ ṣe fún ní kéde ẹ bá fọ ọdún ní ọjọ́ pàmòrẹ́rẹ́ ni àyè ibi ṣe máa gbé pìtì mú ní gbogbo ọ̀sẹ̀ nìyí. bẹ́ẹ̀ni. ẹ bá fẹ́ wá pàdé mi lóde àfáàgbà ibi onígbèrò onígbàmọ́mọ́ bẹ́ẹ̀ onígbà bẹ́ẹ̀ni. ọlọ́run lè wáyé. fún àwọn àgbà ní iṣẹ́ àwọn àgbàlagbà jọ̀ǹjọ̀ǹ ìṣàgbàlagbà àwa yìí èyí tí bẹ ní àyè iṣẹ́ ni. tó tẹ̀sí láàmú káàkiri tó pẹ̀kọ́ káàkiri gbogbo nàìjíríà tó talákọ̀ọ́mí káàkiri gbogbo nàìjíríà ní ọdún mùsùlùmí iná ni. alhamdulillah. níbi àwọn bàbá yìí ti bẹ̀rẹ̀ rẹ̀ yìí pẹ̀lú tọ́rọ́ ọgbọ́ èpè ní tọ́lọ̀ wá sọ dáhùn ìbáríkà lónìí tí ò sẹ́ni tí ò fẹ́ pè mára rẹ̀ fẹ́mi làkọ́kọ́ àbẹ́tọ́lọ̀ tiẹ̀ ní ó wò di dáadáa ètò kó wá fi ó pè má rẹ̀. àmọ́ àkọ́kọ́ mi. àmọ́ kọ̀ọ̀kọ́ ni bó ṣe jẹ́nu. gbogbo nàìjíríà ṣe wúwo alhamdulillah. àkọ́kọ́ ni adúpẹ́ o. wọ́n ní àǹkárá ń fà ó wà ká. káàkiri ìdájọ́ rẹ̀ mu. ẹni máa ní bẹ́ẹ̀ kọ́ kó dàda ìlú rí kẹfẹ́ rí tu ẹni bí kó dàda ìlú rí. ìpìlẹ̀ mùsùlùmí ẹ wá pé èkó ìpìlẹ̀ rẹ̀ ni àwa mùsùlùmí àti wá mọ èkó ìpìlẹ̀ rẹ̀ ni bí kò wọ́n bá wá ń ṣe fáàrí fáwọn àwa ìpìlẹ̀ náà ní. ọlọ́run tó wá mú irú yín jáde di iṣẹ́ náà sáyé ọlọ́mọlú yìí mẹ́lẹ̀. àmín. ọlọ́mọlá yà lẹ́bùn àwọn sallallahu alayhi wa sallam. tí wọ́n ń pè é lọ sí yunifásitì sáyẹ́ǹsì la fẹ́ fi tiwa ṣe kìí ṣe art ìyẹn ní fún wa níṣòro pé owó sáyẹ́ǹsì ọgbà tọrọ bọ́ tán àdìgbò kìí ṣẹlù akátá àmọ́ ọlọ́run sì fún wa sí. àmín. tí ìṣẹ̀lẹ̀ lábẹ́rẹ̀ pé sáyẹ́ǹsì lè fẹ́ ṣe kìí ṣẹlù akátá lẹ́wọ́n ní ṣe kò wọ́n pọ̀ jù báyìí lọ àdàbí àmì ní àìsẹ́ ni wọ́n pọ̀ àmọ́ èpè ọ̀dá bẹ́ẹ̀ ni. mo fẹ́ máa tún àṣírí ní kẹ́hìndé tá a ní. sọ̀rọ̀ bó ṣe jẹ́ nù. kó wá rí bẹ́ẹ̀ á gbé makirifóònù fún àpá
láti mọ̀ pé kó fà fà wọ́n fẹ́ gbóhùn wọ́n fẹ́ gbóhùn yìí tí wọ́n wá sọ fún yín pé ní kúlẹ́lẹ́ wà bí láàrú sí fáyé rọrùn kàhálí àwọn ọmọ àdúgbò ونفعل لها أو يكون أجدا يسرا. Kita belajar salat pada Muhammad. Kita sila kasih. Sallallahu alaihi wasallam. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Ànábì kó òun fi á. Bàbá Alájà àgbà kan wà ní òkú ọlọ́mọ ti ní ráre o. Inú mi ń dùn pé àdàbíyà ni mí. Alhamdulillah. Inú mi ń dùn pé akádìpù ni mí. Kí wọ́n tó wá jíṣẹ́ tẹ́ rán wọn, àwọn ti kọ́kọ́ rán mi níṣẹ́ kan sí bàbá Alájà àgbà. Èyí òun lèmi fẹ́ jẹ́. Ní Ògidì láti lọ kírun ní sáìtì yunifásitì. Wọ́n sì ṣe àdúrà tó pọ̀ síbẹ̀. Gbogbo àdúrà tí wọ́n ṣe náà lọ́wọ́ Ọlọ́run bá a mú ibi àṣẹ. Ọlọ́run bá a mú ṣẹ. Mo kí yín dókítà wa bàbá. A kí justice wa Kamaldeen. Ẹ̀kọ́ di Sharia Court of Appeal Ìlọrin, Kwara State, jurisdiction ti Ìlọrin àti other jurisdictions. Àwọn bàbá Alájà àgbà ní kẹ́ máa wọlé. Àwọn bàbá wa Adépọ̀jù wọ́n ní ẹ máa wọlé. Àwọn justice wa Kamaldeen yìí. Ẹ ti bá wọn pàdé Sharia Court rí. Wọ́n á ní ibi tí Agágbé ó ti kọ́kọ́ gbé contribution ti tàwọn wọ́n ní pé gbogbo ọkọ̀ tí wọ́n kọ sí ara buildings ní yunifásitì wa tọ́lọ́wọ́ jọ come to fruition láìpẹ́ wọ́n làwọn bá wa tún kọ lọ́fẹ̀ẹ́ tó fi pé tẹ́ ẹ bá ti yọ ọlọ́kankan yóò sì máa rí ìkà tí ó sì fine bí a ti wá ń ṣe àdúrà fún Muhammad Kamaldeen University yìí Academic University náà lọ níwò Fortress University ó ṣeun ó kọ rẹ̀ nìyẹn Islamic University lòun náà torí pé Islam làwa náà gbé lọ́wọ́ méjèèjì Ọlọ́run bá wa yọrí rẹ̀ ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. lábẹ́ wípé kò sí àsìkò mi ò sì ní fẹ́ máa fa gbogbo ẹ̀ lọ torí pé ọ̀nà wa jìn díẹ̀ àwọn tó wá láti Èkó wà bí Ìbàdàn a dúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. A ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Sallallahu alayhi wa sallam. Ànábì tí Ọlọ́run kò ṣe òjíṣẹ́ Ọlọ́run. Ànábì tí òjíṣẹ́ kan òjíṣẹ́ náà. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba tí a dá ọpẹ́ fún yìí. Ọba kan ṣoṣo ni tí ò pé méjì tí ò pé mẹ́ta. Ojú kan ò rí ojú kan ò lè rí bẹ́ẹ̀ ni Ọlọ́run lọ́ba tó rí gbogbo ojú. Ẹ dákun torí Ọlọ́run kò sásìkò please ẹjọ́ ẹ má bínú. Ọlọ́run ọba yìí gẹ́gẹ́ bí mo ti sọ kò láfiwé kò láfijọ kò ní táǹkò kò ní mọ̀mọ́ kò lékejì kò ní deputy kò ní vice
kò ní minister kò ní commissioner kò ní assistant kò ní secretary ọ̀kan ṣoṣo yìí náà ni the creator of all things the doer of whatever he wills uncreated creator unmoved mover unfashioned fashioner ungoverned governor ẹnìkan kan ò lè govern ẹ̀ tá a bá wá ní ìròyìn ọlọ́run lá máa ròyìn títí ń bì ilẹ̀ ọmọ ṣù yóò sì mọ́ yóò ṣù yóò tù mọ́ á wà rí pé àti rí nǹkan kan fi ròyìn ọlọ́run. kíyèsí. ẹ má kíyèsí kò sásìkò. gbogbo tó wá wù ká fi wá ròyìn ọlọ́run pátá ọmọ ẹ̀dá ènìyàn knowledge tí ọlọ́run fún wa no one can comprehend the comprehensibility of Allah. It's an indescribable gargantuan entity. Ọlọ́run sọ kàmọ̀mọ̀. Èyí tí a bá rò pa lè fi ròyìn ọlọ́run náà láfi ròyìn ọlọ́run. Ṣùgbọ́n ó ṣe lè wù ká ròyìn ọlọ́run tó a lè gbìyànjú. Kí ìròyìn wa kó wá ṣe déédéé kọ́lọ́run bá lè kí ọlá ṣe rí. Ọlọ́run sí kò kọ́rọ̀rùn bẹ́ẹ̀. Torí àsìkò a ṣe kí àti kẹfà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam anabi tọ́nà fi ṣe òpin àwọn òjíṣẹ́ ọlọ́run anabi tí òjíṣẹ́ kan ò ní dé lẹ́yìn ẹ̀ mọ́ sallallahu alayhi wa sallam anabi ìròyìn méjì péré ni màá fi ròyìn ẹ̀ kò sì ní wálẹ̀ tẹnu àwa mùsùlùmí torí pé bábá fún yàn lọ́kọ́ níbo ní òrò oko sí ọ̀dọ̀ ààrẹ bá a bá lọ téèyàn tàbí tí ò gba téèyàn tó bá fi lè ròyìn èèyàn dáadáa ẹni dáadáa lẹni náà ọ̀jọ̀gbọ́n kan tí ò ń ṣe mùsùlùmí ó wá jókòó báyìí ó ní I have studied the life of Muhammad. In my opinion, he is far from being an antichrist. Muhammad must be called the savior of humanity. Ẹ bá mi sọ pé one. Ẹlẹ́ẹ̀kejì ọ̀dọ̀ wa kan wó títí mi ò fẹ́ máa dárúkọ wọn torí àsìkò ó lè fi kẹta kún. Ó ní if greatness of purpose, smallness of means and outstanding result. Ẹ má bínú ẹni ìyá mi wọ́n tún ní Yorùbá wọ́n ti wò pé kí lọkùnrin yá ń wí náà. Are the three criteria for measuring human greatness, we may well ask, is there any man greater than Muhammad? Ó di méjì ẹlẹ́ẹ̀kẹta tí mo mọ̀ọ́mọ̀ fẹ́ fi kàn Encyclopedia Britannica tí ìṣègbè àwa Mùsùlùmí. Ó ní of all religious personalities and prophets of God. Ó ní òtí sí òjìṣẹ́ ọlọ́run kan tó láàmìlaka tó mú ṣe ọlọ́run dé ògóńgó tó ju ti ànábì wa Muhammad. Ìdí nìyẹn tí a fi ní àánú ọlọ́run oore ọlọ́run ìfẹ́ tọ́lọ́run ní sí wa is just sex blessing in ló lé wa bá tá a fi gba ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí òjìṣẹ́ ọlọ́run lásìkò tá a wà yìí. Àwa pe ọlọ́run nínú ọlánú àánú ẹ̀ àánú náà ọlọ́run ká kó lórí wọn. Àmín. Lẹ́yìn tí mo kí ọlọ́run tá a ṣe kí àtìkẹ́ fún òjíṣẹ́ alá Muhammad sallallahu alaihi wasallam it behoves on me ó ṣe pàtàkì fún mi kí n kí ẹ̀yin bàbá tẹ́ ẹ wà níkàlẹ̀. Masha Allah. Bàbá wa Muhammad Kamaldeen. Rahimahullahu ta'ala. Bí àbá tún ríru bàbá kì í ṣe sẹ́ńtúrì yìí mọ́. A ṣe yóò wù lọ́lọ́. Bí ọlọ́run bá ti ṣèyàn bẹ́ẹ̀ ta ní àwọn ọ̀nà sí gbogbo àwọn tá a wà ń bì ààrẹ lómi tí ó sọ pé mi ò kúkú ṣe ilé ayé wá ẹlòmíà ní kò ń ṣe orílẹ̀-èdè wa ni ẹnìkan mo bí léèrè mo ní ó sí orílẹ̀-èdè wa mo ní kí ló dé ó ní kí ló dé tọ́lọ́wọ̀n dáhùn sí Amẹ́ríkà tàbí United Kingdom mo ní bá ọba wà lamẹ́ríkà tàbí United Kingdom ó lè má lè ṣàǹfààní for humanity and Islam. ṣe báwọn kan ló wà ní Burundi àwọn kan ló wà ní Somalia àwọn kan ló wà ní Palestine níbi tógun ti ń jà lójoojúmọ́. àwọn yóò tún mọ̀ pé kí ló dé tọ́lọ́wọ̀n dáhùn sí Nàìjíríà.
bọ́lọ̀ ti ń ṣe gbogbo nǹkan nìyẹn ọlọ́run mọ̀ wípé the existence the coming of Sheikh Muhammad Kamaldeen into the world ọlọ́run fi ta kókó ìtọ́ lágbára gẹ́gẹ́ bí bàbá mi Dr. Olóyin ti sọ tó fi wá jẹ́ wípé wíwá wọn dídìde wọn ní ẹ́rà yìí lásìkò yìí ládùúgbò yìí ní Nàìjíríà níbi tá a wà it's a round peg in a round hole. Ọlọ́run ò kì í ṣe mistake. Àbí? Bẹ́ẹ̀ni. Ọlọ́run ò kì í sì ṣe. He does whatever he wishes. Ọlọ́run á fi wọ́n ta kókó. Allahu Akbar. Bàbá wa ẹ̀ ní mà padà sí àwọn. Àmín. Ẹ̀ ní mà padà sí ìgbà láìdá. Àmín. Ọlọ́run ti wà pẹ̀lú yín kò ní fi ilẹ̀ láíláí. Àmín. Ara bàbá wa balẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ni. Ṣé rí nígbà tán ní màá sọ̀rọ̀ mi ò tiẹ̀ mọ tí mo fẹ́ sọ. Wájú àwọn afá. Torí wípé bí inú èèyàn bá ti dùn gbà mí ẹ̀ tiẹ̀ ní mo fẹ́ sọ àbí bẹ́ẹ̀ kọ́. Honestly speaking àmọ́ mo rí nǹkan kan ọ̀rọ̀ mi ò ní pọ̀. Ilé kílá wa o. Bẹ́ẹ̀ni. Ní ìgbà tí mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ̀ wà níkàlẹ̀ honourable justice bàbá mi Dr. Olóyin gbogbo ẹ̀yin bàbá bàbá mo kí yín torí mo fi Ọlọ́run kí yín mo fi Ọlọ́run kí yín nígbà tá a fẹ́ kírun lénìí ní Ansar Islam mo rí bàbá mi tí wọ́n jókòó yìí mo wá ní ẹ̀rù bàbá wa yìí wọ́n dẹ̀ jọ bàbá wa Sheikh Kamaldeen mo ní bẹ́yàn bá rí ojú bàbá wa Kamaldeen you see baba as an harmless someone. Allahu Akbar. Ṣé ẹgbẹ́ òyìnbó mi yé harmless. You see the face of an harmless someone. Ẹni tí ẹ ní rí jàmbá kan lọ́wọ́ ẹ̀. Ọlọ́run máa ṣe wọ́n bẹ́ẹ̀ ni. We describe Baba as someone that is humble. We use humility and humbleness. Ẹ̀yin onímọ̀ ẹ máa bá ń wá ìtumọ̀ humbleness and humility. Bóyá méjèèjì lọ parí pàṣù. Àwa dúpẹ́ fún Ọlọ́run. Ọpẹ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ dún ni pé gbogbo àwọn tá a wà ń bì Ọlọ́run ṣe wá ní Mùsùlùmí. Wàláhì ẹni tí ò bá ti ṣe Islam ó jẹ́ ìyàwó àjọ Ọlọ́run. Ó dára gidi. Woman. يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. Ọlọ́run ṣe mistake láti sọ. So bá a bá wá rí àwọn kan lẹ́nu tẹ́ ẹ̀ bá ń bá wọn sọ̀rọ̀ tí wọ́n bá ń lè pọnpọn mọ́ yín lọ́wọ́ ẹ fi wọ́n lẹ̀ ṣe bí ká kún ni ọjọ́ mélòó ló kù gbẹ̀yàn lọ 100 years láyé yọ̀tàn 150 years kò ní pẹ́. 200 years wọ́n bá pèyàn pé we give you an opportunity to spend another 300 years èyí ó fò sókè pé èmi nìkan dá 300 years ilẹ̀ ń ṣú ilẹ̀ ń mọ́ one of the signs of Allah in the alternation of days and nights ọjọ́ kan ní ọkọ̀ọ̀la. Ọlọ́run ti wá design ikú gbogbo wa láàbù àwọn nǹkan mẹ́ta kan wà Ọlọ́run ti ṣe pẹ̀lú wa ní choice. Ọlọ́run máa dẹ́ wa wò wọn nàbí ìlúkùn bìṣárì wà lẹ́kàrí fìtì náà hàn pé mò ń gba dáadáa mi ò ní gbàdá kejì kì í ṣe tọ́lọ́run wàláhì yóò máa dùn yóò máa kàn èmi wá jókòó ńjọ́ kan mo ṣe research mo rí i pé gbogbo ìgbà tí ó fi máa dùn ní ayé yóò kéré sí ìgbà tí ó fi máa kàn àfi bẹ́ẹ̀ yóò bá ní lọ́kọ bí ò ní níyàwó bí ò ní ní bàbá bí ò ní níyà bí ò ní bímọ. Béèyàn bá wà láyé bí bá ń gbàdúrà wípé Ọlọ́run má jẹ́ ń ṣáájú àwọn ẹlẹ́yẹ mi lọ àwọn àdúrà kan wà tí ò kì í gbà bó ṣe lè wò ká ṣe tó ẹ má bínú ẹ̀yin bàbá mi pé mo ń ṣe wáàsí níwájú yín mo kàn digress ni ọ̀tọ̀ ní tí mo fẹ́ sọ màá dẹ̀ débẹ̀. Bẹ́ẹ̀ni. Ó tí mo fẹ́ fàyọ ni wípé bó ṣe lè wù ká pẹ́ tó láyé á jáde kúrò bẹ́ẹ̀ ìjọ kan náà ni ilé ayé wa dàbí ọ́ọ̀lù kan tá a wọlé báyìí a sì jáde. This is not our permanent home. Láàárọ̀ yìí nígbà tá a fẹ́ gbéra a lọ opportunity láti kíkà náà ọmọ ìyá wa wòyí ìjà àrùn kọ́ nìyẹn kò ó sì wà láyé kò máa kó wò ní sí láyé mọ́ yọ wọlé yọ lọ sùn lálẹ́ ilẹ̀ mọ́ ó lọ ṣọ́ kò ṣe nǹkan kan ilẹ̀ ọmọ àlèkè àmọ́ lọ́kọ́ sí. Àwa lọ kí ọkọ nígbà tó lọ ọkọ bá tún kú sẹ́kún mo wá wò pé ọ̀rọ̀ ẹkún kọ́ ló kàn án
òkun sunkún òkun a lè kó mẹ́ẹ̀ kọ́ lọ sọ pé ìwọ tó fẹ́ tó ń sunkún ìgbà máa bọ̀ lọ́dọ̀ tí ò sí bàbá tí ò mú ọ lọ Allah does whatever he wills. Máa bá béèrè pé gbogbo àwa tá a wà ń bí iléyà oṣù kan lénìí wàláì ẹni tí òbí ṣe lẹ́yọ̀ wà ń bí yóò sì máa sọ pé ọlọ́run jáde arójú sọdún. kódà yóò tún ra sọ ọdún. He does whatever he wills. Abdul lọ́ọ̀ni o lè mi sọ pé ẹjẹ́ àkọ́kọ́ zero mind wa pé we can die at any time. Kò sígbà tá a lè kú. Ẹnìkan kọ́lé ọlọ́run jẹ rẹ́mi lò ọlọ́run jẹ àmín ó lè má rẹ́mi lò but ọmọ èdè ènìyàn a kì í pèpè à. Mo wá bá bàbá wa dúpẹ́. Alhamdulillah. Ẹni máa padà sí aburú. Lẹ́ni ní ìrọ̀lẹ́ yìí lọ́sàn-án yìí a ti tètè dé mo ní mo fẹ́ rìn káàkiri ká wo yunifásitì bàbá wa mo wá débẹ̀ bàbá wa barrister US Imam àwọn ní national vice president fún Academy of Islamic Tradition gbogbo àgbáyé Academy International wọ́n sì jẹ́ àdàbíyà wọ́n wá àwọn gbogbo buildings yẹn gbogbo a rí pé structure ti wà bá a ṣe bọ́ síbì là ń bọ́ síbì in tó wà níbẹ̀ yẹn kì í ṣe nǹkan kékeré. ọ̀pọ̀lọpọ̀ owó ló ti lọ. àwa dúpẹ́ fún Ọlọ́run lójú ẹ̀mí wa abẹ́ Ọlọ́run ni o Ọlọ́run yóò ṣe é ṣe o. àmín. lójú ẹ̀mí bàbá wa yóò ṣe é ṣe o. àmín. àṣeyìí ó wù lọ Ọlọ́run ìtàn fẹ́ Ọlọ́run mọ́sá ìṣe fún wa o. Allahumma àmín. àkọ́kọ́ nìyẹn torí mi ní pẹ́ bá aago mẹ́fà bá ti lò náà ní dákẹ́. ó ti dà bẹ́ẹ̀ bá níbi inú kó fẹ́ pọ̀ jù. ìṣẹ́jú mẹ́sàn-án. ó kù ìṣẹ́jú mẹ́sàn-án. ẹlẹ́ẹ̀kejì ni pé a dúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. ìgbà tí a fẹ́ gbéra kúrò lé mo wá dágbére fún dáàdì mi mo ní à ń lọ sí Ìlọrin a sì fẹ́ lọ kí bàbá wa Khalifa wọ́n ní Ansar Islam mo ní bẹ́ẹ̀ ni wọ́n ní Allahu Akbar wọ́n wá ní kí n máa bọ̀ wọ́n wá fún mi ní ìwé kan wọ́n ní kí n máa wò mo wá wò kí ló wà bí ìwé náà ní ìwé tí mo mú lọ́wọ́ ẹ̀ o ní ọjọ́ tí Ansar Islam pé 50 years. Allahu Akbar. Ansar Islam Society of Nigeria Golden Jubilee that was 1992. Ansar Islam was founded in May 28, 1942. Ó kù gẹ̀rẹ̀ díẹ̀ báyìí tí Ansar Islam tí bàbá wa dálẹ̀ tí ó pè 80 years. Allahu Akbar. Ẹ dákun ṣe 80 years àwọn ọmọ sọdún kékeré níbi ayé 80 years. In the next 11 months, Ansar Islam will clock 80 years. Ọjọ́ tí Ansar Islam wá pé 50 years, ó ní 1992. In tó fọ́ ní ìbẹ́ni, Allah Akbar. Níjọ́ náà lọ́wọ́, bàbá wa wọ́n ní His Royal Highness Malam Aliyu Abdulkadir. Àwọn ni bàbá àgbà àwọn ni Emir of Ìlọrin níjọ́ náà lọ́wọ́. 29 years ago. Wọ́n wá gbé fọ́tò bàbá wa bàbá àlùbáríkà His Eminence Sheikh Muhammad Kamaluddin Al-Adabiya MFR OFR OR SA Egypt founder and Ansar Islam Society of Nigeria. Wọ́n gbé tí wọ́n ní Ẹ̀gbẹ́. Allahu Akbar. Ṣé ẹ̀ríjọ́ gbé ní alìkíyàmá yóò lágbára o. Gbogbo ntẹ́yìn àti ṣe pamọ́ sí mọ́ àṣìyàn báyìí. Rẹ́kọ́ọ̀dù ni o. Now, gómìnà Jọ́nà Long, His Excellency Alhaji Shaba Lafiaji, former governor of Kwara State. Nínú àwọn tí wọ́n wà níbí, ní tó ṣokùnfà tí bàbá tèmi fi fẹ́ mi ní wíì ní. Lẹ́yìn ẹ̀, His Excellency Alhaji Isiaka Adeleke, governor of Osun State. Nínú àwọn eminent personalities tí wọ́n ń retí Jọ́nà Long. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, my father was a commissioner in Osun State. Àwọn náà wá ṣojú Alhaji Isiaka Adeleke níjọba lọ. Pẹ̀lú ìbáṣepọ̀ wọn pẹ̀lú àjọṣepọ̀ pẹ̀lú àwọn àti bàbá wa Sheikh Kamaluddin níjọba lọ. Nínú àwọn tí wọ́n tún pè ní bàbá wa His Royal Highness Alhaji Tijani Ọládòkun Oyèwùsì Àgbọ̀nrán second Timi of Ẹdẹ. Gbogbo àwọn tán ní ìbáṣepọ̀ pẹ̀lú bàbá wa ni. Nínú àwọn tó wà níbí Alhaji Chief Dr. SN Edu Magaji Erin of Ẹ̀pẹ́
bẹ́ẹ̀ ni bàbá wa Dr. Abdulwahab Yanda Fọláwíyọ àwọn náà wà bíi bàbá àdínní of Nigeria nínú àwọn táwọn bíi Alhaj Dr. Abubakar Olúṣọlá Saraki níjọ́ náà lọ́hùn àti Alhaja ti Fatima Alomimata mo mọ̀ kí n bá pè é correct Alomata. Former Deputy Governor Alhaja Chief Mrs. Sinatu Aderoju Ojikutu níjọ́ náà lọ àti bàbá wa aṣíwájú àdínní of Nigeria Alhaj Dr. Chief Bashoran MKO Abiola níjọ́ náà lọ Alhaja Chief Mariam Bola Kadri ààrẹ àdínní of Nigeria àti Alhaja Asmau Gogo Aláwo ọmọ Ìlọrin bẹ lẹ́yìn ọ̀gá àti bàbá wa Alhaji Kọ́dù ẹ̀sẹ̀ apá òkàjù bẹ́ẹ̀ni wọ́n wà bí ìjọ náà lọ àti finally Alhaji Muhammadu Rufai Sai 90% àwọn tó wà bí ìnàtijọ́ lọ nípò tí wọ́n sí láyé mọ́ ikú tó ń kojú bẹ́ẹ̀ ni òwe ló pa fún ni that was 29 years ago ní agbára Ọlọ́run Ansaru Islam ó ṣe 80 years. Amen. Àdúrà kan wà tí mi wá fẹ́ tọrọ kọ́lọ́run bá ní ọlá náà náà gbogbo yín náà lẹ́bàá ń ṣe àmì nígbà ń bá parí ọ̀rọ̀ mi ó kù ìṣẹ́jú márùn tó wá pè máa jẹ́ káwa mùsùlùmí mọ̀ wípé góòlù la gbé lọ́wọ́ wàláhì gẹ́gẹ́ bí tí mo sọ gbogbo àwọn bàbá tán wà mí lénìí tó fi dórí bàbá wa àgbà àpọ́nlé tí gbogbo ayé ń ṣe fún wọn lénìí ìsìláàmù tó wà lára wọn àwọn èèyàn wà máa kí wa pé ha ẹ̀ ń gbé ìsìláàmù ga èmi wá máa ń correct wọn pé lóòótọ́ ẹ̀yin rò pa ń gbé ìsìláàmù ga ìsìláàmù gan ní gbé wa ga bá a bá wá ní wọn ní mọ̀ wá mọ ìsìláàmù mọ́ ìjọ náà ládẹ̀ni yẹpẹrẹ oríire ńlá ni o bá a jẹ́ mùsùlùmí mo láǹfààní wọ́n ní kí wá ṣe wá sí ní ìlú kan tó ń pè ní Manchester under United Kingdom mo wá lọ́jọ́ náà lọ bí mo ti sọ̀kalẹ̀ inú plane àwọn èèyàn ti pọ̀ wọ́n wá pàdé mi báwọn èèyàn ṣe rí mi báyìí wọ́n bá ń bá mi yọ fọ́tò wọ́n ṣàn bá mi èrò ṣàpọ̀ àwọn òyìnbó tí ò dá kan mọ̀ náà àwọn náà ṣàrí wípé wọ́n bá mi ya fọ́tò àwọn náà bá bẹ̀rẹ̀ sí bá mi ya fọ́tò àti tó ṣí àyálẹ̀ àti tíríkọ́tà àyà àti tó sí orílẹ̀ mú ni mo wá dáná báyìí lédè bá wá bọ́ sórí Facebook wà á mọ̀ láwọn tó ní pé Yusuf ti wá di nǹkan sí lóyìnbó báyìí wọ́n sì ní mọ̀ wípé èmi náà kọ́ mo wá ronú mo ní abẹ́ẹ̀rí nǹkan àpọ́nlé tí wọ́n ń ṣe fún wa Islam darí lára wa ọ̀la bá a bá wá láàṣì Islam ọmọ adẹniyẹpẹrẹ Ọlọ́run mọ́ ká Islam kò ní oore ńlá lọ́lọ́run ṣe fún wa pa jẹ́ mùsùlùmí èyí tí ń fi rọra sọ̀rọ̀ bíi ìṣẹ́jú mẹ́ta tó kù mo wà níbi tá a ti ṣe program online níjọ́ Wednesday tó lọ that was ìjẹta gbogbo ẹni tó bá kọ́mọ̀ tó bá ń wo program wa Christian kan wá pè ó pè rẹ̀ ní Mr. Paul àbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni Mr. Paul ó wá ń tọ́ka sí fún wa wípé alukurani ò kì í sọ̀rọ̀ náà kò yé ni mo wá bí léèrè ọ̀rọ̀ fẹ́ pọ̀ online ní ní time oorun tiẹ̀ ti ń kùn mí gbogbo àwọn táwọn program yẹn náà sọ pé mo ti ń yán hó mo ní bẹ́ẹ̀ ni mo ní Mr. Paul ìbéèrè tó ọkọ bí mí léèrè àkọ́kọ́ ó ní kí ló dé tí mo fi ń tako bíbélì mo ní wọn ò tako bíbélì èmi náà pẹ̀lú àwọn tí ń tú àṣírí tó wà lórí bíbélì ni torí pé alukurani tọ́lọ̀ fún wa ọlọ́ni afala yatadabbaruna al-Qur'an. ẹ kò wá ronú pa alukurani. níbi kan ọlọ́ni amhala qulubin akfaluha níbi kan tó bá jẹ́ pé kì í ṣe ọ̀dọ̀ èmi ọlọ́ni kurani bá ti wá làwọn jáde fi ikhtilafan kathira every contradiction abnormalities. mo wá ní Mr. Paul ìtìjú tí Mr. Paul ló gbàǹjọ náà Ọlọ́run ní fi irú ìtìjú bẹ́ẹ̀ Ọlọ́run yóò tọ́ sáwà mùsùlùmí. bọ́ bá jẹ́ pé mi ni mo wà nírú pòsíṣàn rẹ̀ ńjọ́ náà lọ níjẹta ẹ̀ àbí kí n sùn kí n mọ́ jì mọ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ ni o kí ni ìtìjú náà mo ní Mr. Paul mo wọ́pọ̀ dúró báyìí pé fọ́múlà wo ni mo lè lò fún nínú àwọn fọ́múlà àtọ́pọ̀ tá a máa ń lò torí àwọn fọ́múlà yẹn pọ̀
mo wà nínú mọ́tò ìjọ kan ẹ má bínú pé mo digress arábìnrin kan wá bẹ̀rẹ̀ sí ṣe wàásù àfikẹ́ gba Jésù ní ayé ní tí mo sọ ti pẹ́ àwọn mọ́tò láti Àkúrẹ́ à ń lọ sí Èkó ó wá fi gbogbo bíi wákàtí bíi méjì ló fi ń preach kọjá nísìnyí ó sàn so òyìnbó lọ ní you must accept Jesus Christ as your personal Lord and Saviour Jesus came to this world he fled ọ̀sán sọ gbogbo ẹ̀ tán inú rún mímì sì fẹ́ takò ó wá parí tán mo rí pé àti ìdẹ́kọ̀ mo ní tó mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní ọkọ̀ yìí wọ́n ní òwò màmá wa tó bá wa sọ̀rọ̀ yìí Ọlọ́run bá ṣe dáadáa fún wọn náà ń sàmì àwọn ọ̀nà fẹ́ gbà yọ sí i ó ní ìyá ìwà sọ̀rọ̀ òyìnbó lọ sọ gbogbo ẹ̀yin tẹ́ wà ní ọkọ̀ kọ́ lọ ẹgbẹ́ òyìnbó èmi ọ̀wà bá wọn tú sí Yorùbá ìdí ìyá ìsọ fún wa náà ni wípé ọ̀kan ṣoṣo ni Ọlọ́run wọ́n wá rán àwọn ànábì náà sórí bí ayé wọn pọ̀ nínú wọn ni ànábì wa Muhammad ẹni tí ó bá ti wá gbàgbọ́ kò ní rí bá ti ṣe kò ní rọ́nà gbẹ̀gbà ẹni tí ó bá ti jẹ́ mùsùlùmí ó ṣe rí ní ayé ni àṣé arábìnrin àsọgbọ́n Yorùbá ọkọ̀ ọ̀gbọ́n mi ni pé àfa wáì náà ó mo ní ṣe bí wọ́n dá sí ọ sọ̀rọ̀ èmi sọ̀rọ̀ mo dì ọ́ mú ni ò dì ọ́ mú ọ̀rọ̀ wa fẹ́ di bí wàhálà mo wá ní gbogbo ẹ̀ wá nú ọkọ̀ mo ní béèrè kan tí mo fẹ́ béèrè bí Jésù bá padà dé ẹ dákun ìjọ wo ni ó darapọ̀ mọ́ sẹ̀lẹ́ ni àbí kérúbù àbí dípà àbí methodist ẹnìkan ló kọ́ sọ̀rọ̀ ó ní bí Jésù bá dé dípà ni ó jẹ́ ọ̀dọ́tọ̀ wa ní kí ló ṣe yín mò ń bọ̀ kí ló ṣe yín Jésù ò lè jẹ́ dípà Jesus Christ na sẹ̀lẹ́ ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi Islam is so beautiful ọlọ́run máa pọn wa lé ó ṣe wá lẹ́lẹ́sìn àlàáfíà ó ṣe wá ní mùsùlùmí Reverend Dr. Kunle Salami ìjọ kan bí a ti ń ṣe debate máa padà sórí ọ̀rọ̀ pọ̀ láàrin ìṣẹ́jú kan tó kù mo wá ń sọ fún Reverend ìjọ yẹn bí a ti fẹ́ ṣe debate ẹ wo Al-Qur'an ní Arabiya èyí tá à ń lò ní Ìlọrin bíi wàláì kò yàtọ̀ sí Tọ́fà kò yàtọ̀ sí Ògbómọ̀ṣọ́ kò yàtọ̀ sí Ìbàdàn Al-Qur'an ní Nàìjíríà náà náà ń lò ní Ghana òun náà náà ń lò ní Yugoslavia òun náà náà ń lò ní Canada Al-Qur'an tó wà l'Amẹ́ríkà náà náà ń lò ní gbogbo olú ayé pátá kò yàtọ̀ síra wọn Al-Qur'an ní Arabiya lè rí ọwọ́ bàjẹ́ kankan bẹ́ẹ̀ ó ní professor kan fi sọ̀rọ̀ ó ní I have studied Al-Qur'an I have not seen a book that has so much remained in its pure, pristine purity, untampered with, other than Al-Qur'an. Holy Ghost can consent only your own Al-Qur'an, consistent with self. Sa'alik al-kitabu la rayba fihi hudan. It's a revelation from the laws of the world. Allahu Akbar. Bàbá mi láwọn fi ìṣẹ́jú mẹ́wàá kún sí. Lè rí kankan lè rí gbàgbọ́ nínú Al-Qur'an. Mo wá ní Reverend Dr. Kunle Salami ẹ wá gbọ́ o níjọ́ náà lọ́hùn tẹ́ ẹ bá mú Al-Qur'an jáde ẹ rí i pé Al-Qur'an consistent with self no inconsistencies no variations no abnormalities níjọ́ náà lọ́hùn gbogbo bíbélì tí mo ní kò tí ì ju bí 30 something lọ lóde òní I have more than 300 versions of the Bible bẹ́ẹ̀ ni o kò sí I have challenged all the Christians in this whole wide world bẹ́ẹ̀ mo ti lọ ṣe wáàsí káàkiri tá a bá ń ka àwọn orílẹ̀-èdè àkà mẹ́rìnlá I've been to Germany I've been to United Kingdom I've been to Spain I've been to France I've been to Netherlands gbogbo àwọn countries yìí pátá I have challenged all the Christians. àwọn passport márùn-ún ọ̀pọ̀lọpọ̀ ó ti wò ní Holland Netherlands ní 2014 wọ́n sì ní kí n máa bọ̀ kí náà ní ká wá sọ we are nice the path to salvation torí wípé Islam tọ́lọ́ ń fún wa oh my God. Islam is wonderful. Islam is beautiful. Islam is superb. Islam is executive. Islam is prevailing. Mo sì ń bọ̀ àyè orí òtí dé. Ṣé wá rí bọ́lá ṣe wá fún àyí? Ọkàn èèyàn wà balẹ̀. Bí èèyàn bá fẹ́ lọ gbá bọ́ọ̀lù tó bá rí jásí tó dáa, tó lálàáfíà, tí bọ́ọ̀lù dáa, orí fíìlì dáa, gbogbo nǹkan pé síbẹ̀ Ọlọ́run ọba mi o. Níjọ́ náà lọ́hùn, mo wá ń gbé àwọn bíbélì jáde. Mo ní this is King James version of the Bible. It is not the Bible. It is only a Bible. Revised Standard Version of the Bible, it is not the Bible, it's only a Bible. New World Translation, it is not the Bible, it's only a Bible. Nígbà tá a fi parí program, ọ̀kan nínú àwọn evangelist náà bá wá, ó kàn wá bá ní pé àfa èmi ṣe tán láti di mùsùlùmí o. And so many like that. Gbogbo ẹni bá wà níbi program wá síta ṣe nílé Ifẹ̀ ní alẹ́ ẹjọ́ méjì 158 Christians converted to Islam. In 2 nights. Ó lẹ káwá dìde ó lóun ọ̀gbàgbọ́ mo ní challenge wa káwá parade of combat kápọ̀ gbogbo ẹ̀rí jáde gbogbo àwọn tó ti gba Islam káwá máa sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan àwa mùsùlùmí àkín dọ́kítọ̀ ẹ̀ níjọ́ náà lọ́hùn Ọlọ́run wá gbà fún wa
halan wa salan wa marhaban ọlọ́run á gbà fún wa kí ló fà á torí islam tá a gbé lọ́wọ́ ni ó ṣe é dìfẹ́ ó Allahu Akbar sáwàlá dìfẹ́ ọlọ́run ló dìfẹ́ nìkan rẹ̀ bá a bá wà nínú nǹkan tá a ní lè dìfẹ́ bíi Mr. Paul ìbéèrè tí mo wá bí Mr. Paul léèrè tó jẹ́ ẹ̀kọ́ fún wa ṣe rí àwọn ìbéèrè kan wà bí Christian bá fi wá léèrè nígbà míì á tún sọ fún pé gbá sọ́ọ̀tì míì ni tó bá tún béèrè míì á tún ní gbá sọ́ọ̀tì míì ni ọkàn wa balẹ̀ àwa mùsùlùmí Islam ó tó gbangba sùn lọ jẹ́ torí pé Ọlọ́run ló gbé kalẹ̀ kò sí àmúlùmọ́là kankan bẹ́ẹ̀ straight forward níjọ́ náà lọ́hùn ìjẹta yìí náà ni Mr. Paul ní okay contradiction ẹ ló wà nà bíbélì kí lẹ́ẹ̀rí mo wá dúró báyìí nínú àánú Ọlọ́run I have more than 1,000 contradictions in the Bible bẹ́ẹ̀ni ṣùgbọ́n mo wá wò pé wo ni mo lè mú jáde wọ́n ló ìbéèrè mo ní Mr. Paul ìbéèrè kan péré mo kọ́kọ́ fẹ́ béèrè létà mo sọ di méjì nígbà mo rí wípé Mr. Paul mo ti fún ní nǹkan tó ń pè ní permanent state of shut up Mr. Paul wákàtí kelòó ni wọ́n pa Jésù àwa mùsùlùmí ò gbà pé wọ́n pa Jésù àbí bẹ́ẹ̀ kọ́ Ọlọ́run ní àdàrú mọ́ wọn lójú ni Ọlọ́run ní Quran chapter 4 verse 157 tẹ́ ẹ bá wò dé sálẹ̀ torí àsìkò mi ní ìwìlẹ̀ ká Ọlọ́run ní àdàrú mọ́ wọn lójú ni now Mr. Paul wákàtí kelòó ni wọ́n ka Jésù bá gbélé mi tó bá di jọ́ pé ìdí àlùkìyámà ẹ̀yin bàbá mi ẹ̀yà mi wà láìgbọ̀ngàn sọ àìmọye àwọn pastors láti pè wá lábẹ́lẹ̀ pé má láàmú àmọ́ kó dodo lẹ́ ń sọ kó bá a bá di mùsùlùmí kí láàmú jẹ I swear by Allah publicly lákùrẹ́ ni pastor yẹn ti gorí stage ó ní gbogbo wá àti tẹ́ ẹ ṣe láti jẹta tẹ́ ẹ bẹ̀rẹ̀ ṣe ló kàn tiẹ̀ ti tọ́pọ̀ lọ́mọ irú báyìí yóò mi ò tiẹ̀ mí tí mo fẹ́ ṣe mọ́ o ṣùgbọ́n tèmi náà bá a ní mo di mùsùlùmí ní ìsìn kí ni máa jẹ ná ó ti gbàgbé pé Ọlọ́run lọ́ba tí tó yàn wọ́n ti gbàgbé wípé Ọlọ́run ti pèsè fún yàn àwa tá a wá jẹ́ mùsùlùmí àánú Ọlọ́run ló lé wa bá kì í ṣàwa náà Ọlọ́run kan fẹ́ràn wa ní báwa náà bá jẹ́ kèfèrí tá a wà nínú position wọn táwa náà pariwo pé praise the Lord Holy Ghost single praise the Lord àìmọ̀ òní kí á mọ̀ a wà máa ṣe nǹkan táwọn olóyìnbó ń pè ní we will be cherishing self-delusion ẹnìkan jáde níbi a ti ń ṣe wáàsí nínú Ramadan kó sì béèrè ẹ̀dẹ̀ kọ́ nìyẹn mi ò gbọ́ rí ló bá ní àfà ǹjẹ́ ẹ gbà pé mo ti kú rí mo kọ́kọ́ rò pé ṣé kú rí torí rí ò pé ní àbí ó kò jí mọ́ èwo ń bẹ̀ ó ní mo ti dá ìbò òun ti kú rí báyìí kóun wá jí dìde mo kọ́kọ́ sún sẹ́gbẹ̀ẹ́ kan náà pé ìwọ ti kú rí báyìí ó ní bẹ́ẹ̀ ni ó ní nígbà tó ń kú àwọn kankan yọ sí òun mo ní ìwọ kú bó ṣe wà ó ní bẹ́ẹ̀ ni mo wá ọ̀dà pé inna lillahi wa inna ilaihi raji'un ẹ dákun ẹ wọ̀rọ̀ ìgbà tó ń kú ló ń bá Jésù pàdé ṣé yẹn a máa kú lẹ́ẹ̀mejì ni bó la ti fẹ́ yanjú yẹn àfi kí n ṣàwọ́dà fílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan pé tó eléyìí má dà mí lọ́pọ̀lọ́rùn ẹ wá máa wò Mr. Paul ìbéèrè tí mo wá béèrè ní àwọn ìbéèrè kan wà tí ó kọ́kọ́ mìíyàn báyìí náà táwọn náà wọ́n ṣàpàrà torí pé gbogbo ayé ní gbọ́ wa mo wá ní Mr. Paul the whole world is watching us if you are here to make any bogus claim the whole world is listening to you then you will be reduced to an intellectual bastard in few minutes kìíní yóò go viral ìwọ mú tu wò pé ìyá yìí ẹ̀kọ́ ló bàjẹ́ tó báyìí sẹ́mi náà mo sì sọ àṣẹ kò sì ní ṣe é yọmọ́ so ronú kò tó sọ̀rọ̀ wákàtí kelo ni wọ́n ka Jésù má gbélé bù ó ní bí ọwọ́ alẹ́ náà mú Jésù bóyá wọ́n ṣàpáṣá ìyẹn kọ́ là ń béèrè ẹ̀yin lẹ́ náà pa àwa gbà pé wàá máa kọ́ńtà kó wàá máa sọ́dọ̀ wàá ké ṣùgbọ́n wà sàṣìkò Mr. Paul jẹ́ ràn ọ́ lọ́wọ́ bá mi sí John chapter 19 gbé láti verse 14 parí ẹ̀ sí 18 nígbà tí ó kà wípé wákàtí kẹfà ni wọ́n kan Jésù mọ́ àgbélébùú Mr. Paul ṣé ẹ wá gbà bẹ́ẹ̀ pé wákàtí kẹfà ni wọ́n kàn má àgbélébùú ó ní mo gbà bẹ́ẹ̀ after all mo ti kà nù Bíbélì ẹ ṣeun ẹ̀yin bàbá mi ẹ̀yìn yá mi nítorí bá ti dàrú láyé náà ti dàrú dọ̀gbìn di àlùjá torí wípé bíjọ́ ní ṣe sọ̀rọ̀ yẹn arákùnrin kan wà ní Bíbélì náà tó ń pè ní Mark kan wo John ní pé John
rẹ̀ irọ́ rẹ̀ ti pọ̀ jù kò màmá rí bẹ́ẹ̀ ó sí ń bẹ̀. Mark chapter 15 verse 25. Ẹ̀yin ọmọ ayá mi lẹ́sìn Islam, ẹ̀yin bàbá mi ẹ bá ń gbé títóbi pọ́lọ̀. Mark 15 verse 25. Ó wá Mr. Paul wá kàn bẹ̀ wípé ní wákàtí kẹta mo kàn ní wákàtí kẹta ní wákàtí kẹta ọjọ́ ní ìwọ̀n wákàtí kẹta ọjọ́ ni wọ́n ti kan Jésù mákèlébù ní ìwọ̀n wákàtí kẹta ọjọ́ Mr. Paul ètò ẹ̀kọ́ kà ó ní wákàtí kẹfà eléyìí ó ní wákàtí kẹta èwo la máa gbàgbọ́. Wallahi ọlọ́run kò fi kúra ẹ lọ tún fídíò yẹn wò Mr. Paul sì mí kalẹ̀ ó ní Mr. Paul you are on hot seat ẹ ti wà lórí àga tó gbóná èmi èèyàn lásán lẹ́wà mí kalẹ̀ wájú mi á ń bọ̀sì bọ́sì ọlọ́run ọ̀rẹ́ ilé Mr. Paul ò lè dáhùn kò lè ṣe kí ni kò lè dáhùn. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì eléyìí fọ́nì arákùnrin kan wọ́n pè ní Jehoiachin in the Bible in the book of 2 Kings chapter 24 verse 8 ọmọ ọdún mélòó ni nígbà tó jọba ilẹ̀ Ísírẹ́lì wọ́n lọ ní ọmọ ọdún 18 méjìdínlógún. Kódà tá a bá wá wo 2 Chronicles 36 verse 9 ọmọ ọdún mélòó ni nígbà táka ó lọ́jọ́ ọmọ ọdún mélòó mẹ́jọ. Inú dictionary wo ni 18 àti 80 méjìdínlógún àti mẹ́jọ ti ṣe déédéé ara wọn náà ti wà synonymous. Mr. Paul tún ṣe mo lè wà lórí àga tó gbóná. Mr. Paul kí làwọn á ṣe báyìí wọ́n ṣàkàn Jésù wọ́n ṣàjọba wákàtí kelo ọ̀rọ̀ wa di lókù mi àlùkù yìí. ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi bọ́ bá jẹ́ pé ní ìsìláàmù lélẹ́yìí wà á máa dọwọ́ bojú báyìí ni ariwo sì ní jẹ́ gbádùn Islam wọ́n ti wá pariwo ariwo yẹn wà á pọ̀ àní máa tá à ń ṣe mọ́ ọlọ́run wá gbé ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam ọlọ́run wá gbé kalẹ̀ bá a bá gba ànábì gbọ́ àní gba Jésù gbọ́ bá a bá gba ànábì gbọ́ àní gba Mósè gbọ́ àbí bẹ́ẹ̀ kọ́ tá a láàmà tó júwe gbogbo òjíṣẹ́ ọlọ́run fún wa ẹ bá sọ pé sallallahu alaihi wasallam ẹni bá ti wá gba ànábì Muhammadu gbọ́ òun ni ó gba gbogbo àwọn ànábì ọlọ́run yòókù gbọ́ téèyàn tó bá dijọ́ pé di àlìkíámà ibi tá a ti fún ìní bọ́lọ́mbá ni mo fẹ́ ṣèdájọ́ gbogbo ẹ̀yin tẹ́ gba Mósè gbọ́ ẹ̀kọ́ sápá kan àtàwa àti Yahudi àti Jew àtàwọn Christian àbọ̀ sápá kan àlàgbà Mósè gbọ́ bọ́lọ́mbá ni ọ̀dà gbogbo ẹni gba Jésù gbọ́ ẹ̀kọ́ sápá kan àtàwa Christian láàjọpọ̀ sápá kan bá àjọgbà Jésù gbọ́ bó tiẹ̀ jẹ́ pé gbàgbọ́ wọn tún mẹ́ àwọn Jew láwọn ọ̀gbà Jésù gbọ́ John chapter 1 verse 11 Jésù tọ̀ àwọn èèyàn tiẹ̀ àwọn àgbàgbọ́ bọ́lọ́mbá ni kò tí ì wá pín síbẹ̀ gbogbo ẹni bá wá gba Muhammadu gbọ́ ẹ̀yin ẹ̀ náà wà lọ́wọ́ ibi táwa mùsùlùmí ó ti soríire nìyẹn oríire lórí àwa o oríire ṣé gbogbo wa ló lóríire tá a wà ní oríire lórí àwa o oríire àti kékeré mọ́ Ọlọ́run lọ́kàn oríire a ní òun Ọlọ́run lọ́kàn náà wá tá a wà ń bì a sì máa ná bí lójíṣẹ́ rẹ̀ oríire bí ilẹ̀ bá ti mọ́ a máa kírun oríire ká ṣàlùwàlá ká kí ṣubú iye oríire bó bá di lọ́sàn ká kí zòrí oríire bó bá di ìrọ̀lẹ́ ká kí àṣírí oríire bóòrùn bá ti wọ̀ ká kí mọ́gìrìbì oríire bó bá dà ṣálẹ̀ ká kí ìṣáyí oríire bó bá di lóru ká yán náfìlà oríire ká ṣàlùwàlá ká kí tahajjud oríire bàbá wa nípa ká lọ sí Mẹ́kà oríire bàbá wa nípa ká lọ sí Mọ́kà oríire ká gòkè Àràfá ká dé Mẹ́dínà oríire ká sàṣàfà ká sàmárìwá oríire. Wàláì bí Islam bá kọ́ lọ́nà kò ní possible for millions of people in the world gbogbo wa from different geographical backgrounds different colours races languages àwọn àparapọ̀ ní Mọ́kà lẹ́yìn ìmáàmù kan ṣoṣo bí ìmáàmù yẹn bá ṣe takbiratul ihram gbogbo ayé ṣe ọmọ. ní èsì sí yé. bí ìmáàmù bá sálámà gbogbo ayé sálámà bọ́ bá forí kalẹ̀ gbogbo ayé forí kalẹ̀ bọ́ bá rúkú gbogbo ayé forí rúkú bẹ́ẹ̀. ẹ̀sìn wo la ti lè rí unity bẹ́ẹ̀ kò sí àyàfi Islam
ọba tó wá ṣe wá ní mùsùlùmí ọlọ́mọgbà sílámù dànù lọ́wọ́ wa bàbá wa ọlọ́run ò yá tún bí wọn pẹ́pẹ́pẹ́ bá a lọ́rẹ̀ ẹ̀mí wọn látàrí dáadáa àdúrà kan tó wá kù tí mo fẹ́ gbé tọrọ tí ọlọ́run ti ṣe fún bàbá wa Kamaldeen Allahu Akbar èmi bí ọlọ́run gbogbo ẹni bàbá mi ṣàmì ọlọ́run ṣerú bẹ́ẹ̀ fún wọn. àdúrà náà ni pé ọlọ́run owó tó ṣe fún bàbá wa yìí kọ́ wá fún wọn ní àwọn ọmọ àlùbáríkà ọlọ́run wọ́n ṣàìfẹ́ mi náà ní ọmọ. àwọn ọmọ mi ọlọ́run wọ́n jẹ́ ó ṣe lọ́tọ̀ bàbá wa gbogbo èso ara yín wọn ní ṣe lọ́tọ̀ ọlọ́run ṣe wọn lọ́mọ àríwọ̀ sọ̀rọ̀ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillah. àwọn ni aláfẹ́ wà àwọn ni aláfẹ́ ó ṣe wá lóore pàtàkì ju gèfèrí lọ aláwo ṣe wá lóore pàtàkì ju gèfèrí lọ aláṣẹ wá lóore pàtàkì oṣù bàrẹ̀ rẹ̀ o. a dúpẹ́ fọ́lọ́run pé Islam yìí lọ́nà Islam is the only way to salvation. mo wá fi àsìkò kí the national missioner, the chief missioner for Ansar Islam Society of Nigeria. Ọba ṣe dáadáa fún káàkiri gbogbo àgbáyé. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. àwọn bàbá wa Àlàjí àgbà kí àfa ńláńláàní ìlú mọ̀ọ́ká ẹni tọ́lọ́hún ti ka lára rẹ̀ yàn kọ́ máa jẹ́ dàwátù fún àwọn ẹni ọlọ́run tó ṣáájú Sheikh Yusuf Adépọ̀jù adamallahu hayatahu àwọn bàbá kí yín púpọ̀. Ansar Islam lẹ́wà yìí bẹ́ẹ̀ bá ṣe wá sí tábà yìí a ní jazakallahu khaira kan táwa máa fún ìwé ẹni rè tí ó sì máa jẹ lọ gbogbo wa bá ṣe pọ̀ yìí àtẹ̀yìn àwọn ẹ̀jẹ̀ ajẹ́ Suratul Kawthar àjọ Al-Kawthar ọ̀sẹ̀ àfà torí túntàdì sí gbogbo tí ń bẹnu Suratul Kawthar bàbá ọlọ́run ó ṣe fún yín. Àmín. Bó ṣe dáa tó yìí náà láàárọ̀ yìí nísìnyí ó dá mi lójú pé ẹ ti ní tẹ̀ ń rawọ́ sí. Kò dáa fún èèyàn tá kọ́mọ̀nì tí ń béèrè. Hajatu man aasha la tanqadi. Lọ́rọ́. Dákun. Ọlọ́run kára àlùbáríkà rẹ̀. Àmín. Kì í fi ọ̀dà wọn ní owó yìí. نروح ونضرب بحاجاتنا وحاجات من عاش لا تنقضي. أما jí jíjẹ̀ láti lè kọ́kọ̀ lára àyẹ̀tó hájàtì من عاش لا تنقضي. Bùkátà ẹni tí ń bá mílò òkè tí ń mílò lè kò lè bí yáta. Bàbá ọlọ́run wọlé Suratul Kawthar àti gbogbo ayé ọ̀dájọ́ yìí. Gbogbo sẹ́tẹ̀ gbáran ọlọ́run ó di ọ̀wọ́ ọbẹ̀ yóò tún kòkò. Amina. Ìjàpẹ̀já papọ̀ ké dáadáa. Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín. Gbogbo jàmáà kó àlejò. Agboolé wà yìí agboolé Àlàjí àgbà ní. Agboolé àfa àgbà wàlíyù ọlọ́run al-alim rabbani. Afakumullah. Sheikhuna Afakumullah. Muhammad Jami al-Labib Taj al-Adab. Radiyallahu anhu. Bàbá kan ṣoṣo tó ṣe gbogbo àlùbáríkà yìí lẹ̀ látara Àlàjí àgbà. A kí yín púpọ̀. Bẹ́ẹ̀ ṣe wá yìí ẹ ti ń káàkiri ayé gbogbo ayé sì ti dá yín mà ẹ̀yin ẹlọ́kọ́lẹ̀ o níyàtọ̀ ẹlọ́kọ́lẹ̀ sẹ́rẹ́ ìta sì wí yìí kìí ṣe fàárí
kọ̀ wá sáwọn tí jẹ́ èèyàn láyé tí wọ́n gbé dáwà lọ́wọ́ tí wọ́n dáyè ọlọ́run ní darí wọn wà ó látara iṣẹ́ ọlọ́run tí ń bẹ lára àwọn àlàdé àgbà gbogbo àwọn tẹ́ ẹ mọ̀ kà pé eléyìí ṣe dáwà láyé eléyìí ṣe dáwà láyé nígbà tó sọ pé ọkàn wọn máa ṣiṣẹ́ pẹ̀lú ara wọn dàrájà káwọ́mù ìmọ̀ṣáwó ìlàfà ọmọ káyẹ̀wò ọlọ́run wá gbé ẹ̀yìn náà wá bí lè ní ìwà pé yín wáyà yín lè ní wọ́n làwọn ń bọ̀ wá kí bàbá ní kán máa bọ̀ wá sàrìsìlá jàmọ́ olóríire láti sàrìsìlámì náà àsàrìsìlámì ti dáyé láti 1942 gbogbo ẹ̀ lẹ́ti rí bẹ́ẹ̀ sì ṣe rí ìní bó ṣe rí náà ni. أنا آمن بالله ثم برسله وببعثه وبكتبه ولقائه. àsàsìlámì náà ti ẹ̀ ní tẹ́lẹ̀ kò sí àdáwìlì ìsìlám ọ̀tá ìsìlámù ò sí gbogbo wáyà yín alánà tí àsàsìlámì ni wà ẹ ṣé púpọ̀ jàmá ẹ wo ọlọ́run o má fojú di ọlọ́run àwọn yákìtì sì múnà rahmata rabbika ba'da bismillah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أهم يقسمون رحمة ربك نحن قسمنا بينهم معيشتهم في الحياة الدنيا. Èsì tí wọ́n ń fi ìkẹ́ ìmí ọlọ́run tí wọ́n fi nílẹ̀. Eléyìí mọ bí ó ṣe dọ́kítọ̀, kọ́tọ́kẹ́lẹ́ yìí ó ṣe kínní. Èmi ní ń pín mọ́ ọmọọṣẹ́ tí ń ràn kálukú. Ǹjẹ́ a mọ̀ pé ẹnjìníà ní mẹ́ńdòkó yìí? Káwá pé ẹnjìníà lọ́lọ́run lò ó síbi tó fẹ́ lò wọ́n sí. نحن قسمنا بينهم معيشتهم في الحياة ورفعنا بعضهم فوق بعض درجات ليتخذ بعضهم بعضا ذخريا. Alhamdulillah. Iṣẹ́ tí àṣà ìsìlámì gbé lọ́wọ́ náà ní iṣẹ́ dáwà. Àṣà ìsìlámì gbé iṣẹ́ ìmọ̀ lọ́wọ́. Lójú ọjà sí pé mọ́tò wa ni al-ilmu nur. Knowledge is light. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé ìmọ̀lẹ̀ le. Ó ní déédéé ìmọ̀lẹ̀ tá a lè tẹ̀ sọ́mọ ọdún méjì lójú. Gbogbo ìran ìmọ̀lẹ̀ la ní mí. Ọmọ ọdún méjì alọ́nà tá a fi tẹ̀lé mọ́lẹ̀ sí wọn òun nọ́sírà primary. Ó ní déédéé ìmọ́lẹ̀ tí ojú ọmọ primary gbà àní primary. Bàbá wa tọ́jú ìmọ́lẹ̀ ọmọ tó bá tún gbé pẹ́ tó wà adolescent stage secondary. Bàbá tún wá tọ́jú ìmọ́lẹ̀ ẹni títí ẹ̀ tún gbé pẹ́ university látún wá dàdú. Ó wá jásí pé education fi ń jẹ́ all round development. Education is defined as all-round development, socially, physically, spiritually, and all needs. And scientifically. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni bàbá wa mójútó ẹ̀kọ́ ni bàbá dì mú. Wọ́n á fẹ́ fún wa lára kankan. Ẹ̀wọ̀n táwọn bàbá ń wí níjọ́ kìíní. Àwọn bàbá ní ní ti ń bẹ́ńlẹ̀ yí tayọ tí àwa nìkan lè ṣe. Àwọn àmì tún bọ̀ tí ó dìde iná rẹ̀ o. Tá à ń bá ń sọ lónìí pé nínú dàwátú àlàjì àgbàlẹ̀ yìí náà wà. Bàbá jòkó ìyá yìí wọ́n discuss comparative religion. Àṣẹ táwọn ẹni ọlọ́run wọ́n bẹ̀rẹ̀ ẹsẹ̀ ni ọlọ́run wàá gbé ẹni tí ó mo fẹ́ rẹ́ ẹni tó bá wà wà síjọ́ náà. Wọ́n ní kí ni ṣe tẹ̀ ń pé Jésù ni wọ́n kàn má gbélé bùkọ́ bá lágbára ni. Yóò máa sọ pé èlì lima sábàkìtà yìí. Lílágbára rẹ̀ lima tàràkìtà yìí. Àmọ́ lédè Hébérù, bàbá ní kí ni ṣe tẹ̀ǹtẹ̀ ẹ̀gbọ́n ni. Bàbá ní kí ni ṣe yín ẹ̀gbọ́n ni.
bàbá jọlọ́run yóò máa wí lẹ́nu ara rẹ̀ pé èlì límà sábàkì táǹkì ọlọ́run mi ò èéṣe tó fi mí lẹ̀ tán fi rí mi mú. La ilaha illallah. Kẹ́rin mo ti ṣe bàbá iṣẹ́ àwọn tí bàbá wa ṣe wọn àwọn ẹni ọlọ́run àwọn kan ju ọ̀rọ̀ lẹ̀ ni yóò wá gbé àwọn tí ọmọ wa pàṣà rẹ̀ fáyé ara àwọn tí ń pàṣà ọ̀rọ̀ bàbá ọ̀kan ni. Ẹ fọkàn yín balẹ̀ nínú ilé yín lẹ wà nǹkan ẹni èdè méjì kínú bí mi gbogbo ntọ́ba dìde tí ọmọ ṣe dá wà ní Nàìjíríà yìí ní gbogbo ayé bàbá yẹn ń dọ̀sí ẹ̀ gbogbo àwọn ẹni ọlọ́run ẹ̀ńdọ́sì yìí yóò sì máa dá sí i. Àmín. Yunifásitì wa wọ́n ti débẹ̀ yìí wọ́n ń gbọ́ làbárì pé wọ́n ní gbogbo ohun tí wọ́n kọ́ ń bẹ̀ àwọn òfòmí góòlù kọ́. Wọ́n ní ẹgbẹ́ yunifásitì sì pé gbogbo ohun tí wọ́n kọ́ ń bẹ̀ tá a pọ̀ ni pẹ̀lú ògùn ọlọ́run àwọn ń bọ̀ wá fòmí góòlù kọ́. Ẹ ṣe bàbá wa ní ọ̀sàdúrà fún yín. Àmọ́ ẹ ti débí dédé tẹ́ fún wa jẹ́ lónìí ọ̀tá wa ń dùn. Àbọ̀tọ̀ wa ń dùn. Bá a sì ṣe jòkó yìí kò sí tí màá yé tàyí jòkó rẹ̀. Ẹ̀kọ́lọ́gbọ́ ń ṣe ọlọ́run. Wọ́n á sì táwọn ń ṣe yà yín níta yìí náà ń ṣe lọ́hùn náà ni. Ọlọ́run ò ní jẹ́ ẹ ṣubú. Ẹ sì ní kàmárì fáàsì. Ṣẹ̀wárí ìgbà gbogbo ọyìn ìfẹ́ sàgbẹ́ ẹ̀. Gbogbo ṣẹ́ṣẹ́ yẹn bá ń ṣe bọ́lọ́run táwọn bàbá máa wí nù ni. Allahu Akbar. Allahu Akbar. Ẹ̀rù ọlọ́run kan níjọ́ tí bàbá wa lọ́tà ń ṣèyàwó àwọn bàbá wa kún gbogbo wa lọ wá kó òun òlímọ̀ wọ́n wá ń ṣe gbogbo olùdí kan lè gbágbá wọ́n fẹ́ sinmi díẹ̀ kan fi máa lọ àwọn ń gbọ́ nǹkan tí ń bọ̀ òun náà ń ṣe gèè bí ṣe ń fún wọn wá sí ni lòun náà ń bolẹ̀ ó ń tọ̀ wọ́n á gun òkè yìí ní dáko ẹ̀ ó gòkè àwọn méjì náà ní àzikiri pọ̀ ariwo náà ṣe gèè àwọn bàbá wa wà ní yàrá wọn wá níta ní àlàkùnrin àwọn ọmọ ẹni báyìí ó sì wọ bálọ̀ wọ́n sì dòkó jọ́nà àwọn ọ̀dákẹ́ ariwo náà àwọn bàbá tòun tí wọn ò ṣe wá fẹ́ràn ariwo tóun wọ́n sì mú un mọ́ra wọ́n sì kí wọn ó tún wá dákẹ́ ariwo nígbà wọn wá ṣe gbogbo ẹ̀ tí wọ́n fọ ọ̀gbọ́dú èsì tí bàbá ọ̀fọ̀ lé ní ẹ̀ṣẹ́ ẹ̀kú ṣe ọlọ́run gbogbo tá à ń bá ń ṣe ọlọ́run ṣáàjì ọjọ́ tiẹ̀. Wallahi al-azim ọ̀rọ̀ nìyí fi jẹun àṣẹ gbogbo tá à ń bá ń ṣe ọlọ́run jọ́ jẹ́ tiẹ̀ ọlọ́run gbogbo tá à ń ṣe yí Rabbana taqabbal minna innaka anta as-sami'ul 'alim ọlọ́run mọ́sà tẹ́wọ́ gbà á Ansar Islami ló pòdúsì bàbá dọ́kítọ̀ bàbá wa dọ́kítọ̀ olóhùn òye tẹ́ẹ̀mọ́ gbọ́ káàkiri ayé yìí product bàbá wa gas bàbá wa Justice Harun that prolific writer ni bàbá wa Justice Abdulmutalibi Ansar Islami wá pòdúsì bẹ́ẹ̀. Bàbá wa Barrister Umar US Imam ẹ̀dìdẹ́ product Ansar Islami Barrister náà product Ansar Islami ni wọ́n gbẹ̀yàn bá ń lọ lónìí Ajab Lakim ní Zumura náà ni kò síbi tẹ́ lọ tí yọ bá Allahu Akbar National Legal Adviser Academy ó túmọ̀ sí pé Ansar Islami lọ́rọ̀ kiri káyín national vice president kò yí ń túmọ̀ sí pé gbogbo ẹni ọba ti yọrí ni bàbá kú Ansar Islami tó produce my Lord Justice Alhaji Àgbà Adamallahu hayatahu àmín ya Rabb ẹsẹ̀ amílẹ̀ kan sí bẹ́ẹ̀ sì wá máa rí inú bẹ́ẹ̀ bá wá dàrin àwọn ìyá wa nù ní ẹ̀dàpẹ̀ tí wọ́n rí wọn lókèrè ìyá alásàlátù gbogbo Kwara látòkè délẹ̀ ìyá wa as-Sayyidatu Rayhana al-Abida ìyá wa rówólò àwọn bẹ́ẹ̀ sì wá rí wọn àwọn àlùfáàmù ń bẹ lérí gbogbo wọn YouTube ń bẹ lọ kárin kò síṣẹ́ tá a gbé lọ́wọ́ wà máa wù mí ru ìlà
ليعبدوا الله مخلصين له الدين حنفاء. bó ṣe wá rí nu o iṣẹ́ táwa gbé lọ́wọ́ iṣẹ́ yunifásitì yìí iṣẹ́ gbogbo wa ní ẹ̀gbọ́n náà nù gbogbo ayé lọ́lọ́ ní ẹ máa fòkì ẹ̀yin ní London ní Jamaica ní US India Canada gbogbo ẹ̀ láyé ń wò yín kí ẹlòmíì gbogbo yín kọ̀ mọ̀ yín gbogbo bí ẹ̀yin náà bá ti wá ní agbára tẹ́ ẹ ti ní èrìn sí kọ́lọ̀ wọn papọ̀ jọ fi láńsẹ̀sì náà lé wa lọ́wọ́ àtọ́sí lámì nìkan ló ní láì bàbá ní fi sí pé láìpẹ́ ẹni àmín bàbá ní fi sí pé nǹkan yín ni hábì ibìdọ́ àtùkùn rúdàtì ilé ẹ̀ní kúrú ẹ̀mí ọlọ́run sì ní kọ́lé yín lọ́wọ́ gbogbo ibi tẹ́ ẹ ti wá tan náà ìmọ́lẹ̀ ọlọ́run dé ibi òkun òní gọ̀ọ̀kù ní wọbẹ̀ mọ́ adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run a máa lọ wájú àwọn bàbá ó ṣàdúrà. ẹ dákun kó tó di kí bàbá mi ó ṣe dùwà abẹ́lọ́nà lánàá àná ẹ̀ àlékún dáadáa kọ́nà bá mi ṣe fún bàbá chief missioner àti bàbá mi Dr. Olóhùn Oyin mo ti máa gbọ́ wọn ní ìsìn ọjọ́ ti pẹ́ ọlọ́run sì kádàrá kí n fojú káwọn àfilẹ́nu èmi náà mo fojú káwọn kódà mo ní kẹsẹ̀tì wọn kan tí mo specially ṣe ní 1994 ni mo ti ní kẹsẹ̀tì náà àwọn àti bàbá wa Dr. Abubakar ní àkàrẹ́jọ wọn ṣe àbúrò ti di professor báyìí so kí ọlọ́run kó bá mi ṣe dáadáa fún yín bàbá ọba mi rántí ṣèdúrà fún àti special adviser to the governor on religion ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn kí bàbá bá wa tún rántí àwọn lawyers wa barrister Bayero barrister usman barrister Yara for the support honourable justice wa ọlọ́run ló bá ṣe dáadáa fún yín inshallah èmi náà di àṣàrò islam rẹ. علية من سيدنا عامل الألم أدبية أبدية من سيدنا تاج الألم لا تنسى أصلك يا فتى علم الليلة ما تنتصر قل عنه يبدو لا تخاف يا حاضر والمغترب شيخ الذي كل علم أصل الأصول بلا الرياض شيخ الذي كل علم أصل الأصول بلا الرياض بركاته عمت جميع الأرض من كل الحسب دوما به نتفخر بين العاجم والعرب فخري بعلمي مصدرا بشرى يا خير السلام أدبية أبدية لشيخنا تاج الأدب أدبية أبدية لشيخنا تاج الأدب Ọlọ́run ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run ọba mọ́tómọ́tó ọba tí ò sí irú ẹ̀ méjì ọba tá à ní lè léèrè kankan ọba tí ó béèrè lọ́wọ́ wa a dúpẹ́ fún ọ. Alhamdulillah. A tún dú ọpẹ́ fún ọ. Alhamdulillah. A tún dú ọpẹ́ fún ọ. Alhamdulillah Rabbil Alamin. Àdúrà ó dùn ṣe púpọ̀. Kọ́lọ́hun ó gbàdúrà. Òun ló ṣòro. Kí lọ́lọ́run ó wò
tí ó fi gba àdúrà. Ìwọ tó ń ṣàdúrà tó ń bẹ Ọlọ́run pé kó ṣe nǹkan fún ọ. Kì í ṣe pé ó dìgbà tó o bá jókòó tó wá gbé gbogbo Kùránì tó wá bẹ̀rẹ̀ sí kà tó ń dààmú ara rẹ̀. Tó ṣe pé o fi odidi ijọ́ méje 40 ọdún òun ti ń ṣe ọ̀hún tí ó lè tó bá wọn gẹ́gẹ́. Gbólóhùn ẹ̀yọ̀ kan tuntun ó bí àbùkátà. Èmi sọ pé kọ́lọ́hún ò ṣe gangan fún yàn. Èmi gan fúnra mi ìrònú wípé kí n sọ̀rọ̀ nǹkan kan tó tayọ nǹkan kan wájú Ọlọ́run. Kí ni nǹkan náà? Ọlọ́run wò. Mo pè ọ́, mo tún tún ọ̀dọ̀ jẹ́ ń bá yọ̀nù rẹ̀ tàbí. Àmín. Bí mo ti wí ni Ọlọ́run jẹ́ gbogbo owó bá yọ̀nù ẹ̀ bá. Àmín. Ọlọ́run ọba kò dá wa lásán. Ó fẹ́ràn wa kọjá báwa ti ṣe ń ro pa rẹ̀ lọ. Kí là ń ṣe tá à ń fi sin lọ́hùn? Kí là ń rí tá à ń pọ́nlé tá à ń lérò nípa ìsìn lọ́hùn? Ṣé ìran tá à ń kí ó gbé wa wà lìjẹ́ náà ni? Àbí sàká? Àbí gbogbo àwọn nǹkan márààrún tó ṣe kó ṣe pàtàkì ní Islam òpó èsì Islam márààrún? Ṣé òun nìkan ó lè gbé wa wà lìjẹ́ náà? Ìyọ́nú Ọlọ́run yóò gbé wa wọ̀ àtàánú ẹ̀. Ọlọ́run mọ́sà ti bá wa ní. Àmín. Àmín. Ẹ fi ọkàn balẹ̀. Jazakumullah. A sì fara balẹ̀. Ó parí àdúrà. Insha Allah. Kí a tó débí, wọ́n ti wálé. Mo sì ti mọ̀ wípé bàbá débí bí ó ti ṣe rí nì. Èmi náà mo ti tọ́ ní ṣèyẹ fún kalẹ̀ dé. Àdúrà wọn àti ṣe. Ọlọ́run èé ṣe ọba adití. Ó ti gbọ́. Àwọn náà sì ti jẹ́rìí sí wípé a ti ṣe. Ọkàn mi sì balẹ̀ wípé ó ti rí bẹ́ẹ̀. Ọlọ́run ọlá tó tóbi Al-Qur'an. Gbogbo tí wọ́n fẹ́ ní Ọlọ́run ṣe fún mi. Àmín. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. من شيخنا تاج العلم أدبية أبدية من شيخنا تاج العلم. لا تنسى أصلك يا فتى علم الليلة ما تنتسب قل عنه يبدو لا تخاف يا حاضر والمغترب شيخ الذي كل معي أصل الأصول بلا الرياض شيخ الذي كل معي أصل الأصول بلا الرياض بركاته عمت جميع الأرض من كل الحسب دوما به نتفخر بين العاجم والعرب فخري بعلمي مصدرا بشراي ذا خير التنب أدبية أبدية لشيخنا تاج الأدب أدبية أبدية لشيخنا تاج الأدب.
Academy ló káyé já kákọ́ni kó yé ni ọ̀gá ni wọ́n jẹ́ ilé ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀sìn àsìnlá tó kalẹ̀ sórí ìtàkùn ayélujára ni kákọ́ni ní kùránì ságbárí kó dúró wọ́n yakinlala púpọ̀ wọ́n gbára wọ̀ bí wọ́n ṣe ń kọ́mọ ní kéwú ni wọ́n ń kọ́mọ lẹ́kọ̀ọ́ ìwà ìrẹ̀lẹ̀ dé góńgó pàtàkì fáwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n bí tí wọ́n ti bàlùmọ̀ sókè òkun ìwà ẹranko níwà tí wọ́n ń pè lọ́làjú ìwà ìpátá ni wọ́n ń hù nílé àjèjì àgbàrá òjò lóhùn onílé wó onílé ni òní gbà fún òbí tó bá nírú ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ Ar-Rayyan Academy ni ẹ béèrè fún kọ́mọ ó há Kùránì kó gbẹ́sìn yé dé góńgó kí wọn ó lè dàgbẹ̀yìn tẹ́yìn ṣe fún wa ní Ar-Rayyan Academy ló wí pé ẹ̀tọ́ ló jẹ́ ká ṣẹ́rí wọn padà sójú ọ̀nà ẹ̀sìn Ar-Rayyan Academy wọ́n fakọyọ níbi ètò ẹ̀kọ́ tó mú yányán tá a fi lè há Kùránì tán ní kíámọ́sá wọ́n ń kọ́ni nímọ̀ bí iye kan ẹni pẹ̀lú ojúlówó àwọn olùkọ́ tí wọ́n kọ́ tí wọ́n sì tún mọ̀ ọ́ kọ́ tí wọ́n gbajúgbajà nínú ìmọ̀ ẹ̀sìn. ìròyìn ayọ̀ fún gbogbo ẹni tó jẹ̀rán láti tètè há Kùránì ní pípé àti lódìdí tí yóò sì tún lè kà á láàrin àsìkò péréte. Ar-Rayyan Academy ti ṣètò ẹ̀kọ́ onísọ̀rí yálà fún alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni tàbí onípele gíga tí ẹ ó ti láǹfààní àti há Kùránì tán pátá láàrin ọdún kan ṣoṣo. àwọn olùkọ́ tí wọ́n já gudugbẹ̀ tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ jáde ní fásitì Mádínà lójúpọ̀nà ẹ̀kọ́ àlùkùránì àti ìmọ̀ ẹ̀sìn ẹ̀wẹ̀ tí wọ́n gba ìwé ẹ̀rí àti ìwé àṣẹ tí a mọ̀ sí ìjáza ni wọ́n ti wà ní sẹpẹ́ fún ìdánilẹ́kọ̀ọ́ àtìgbàdégbà alábàjọ tí wọ́n ní ọmọ akẹ́kọ̀ọ́ láti oníranran orílẹ̀-èdè bíi Australia, Bangladesh, France, Nigeria, USA, United Kingdom àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ar-Rayyan Academy tẹ̀jíwìdì wọn jìnnà bẹ́ẹ̀ lówó wọn ò gara. ìtàkùn ayélujára www.arroyanacademy.org ẹ tún lè pè wọ́n tàbí kí ẹ tẹ àtẹ̀ránṣẹ́ wàsáàpù sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí +6011367438 Ar-Rayyan Academy lóní ẹ tara ṣàṣà. Fortress University. Learning for peace, humanity and salvation. Artificial intelligence. Information security. Telecommunications. And Internet of Things. A university that will produce skillful and self-reliant graduates, who will illuminate the world with the required technical and godly knowledge. Fortress University. A university where groundbreaking research works will be used to serve humanity. A university where piety becomes the watchword for the attainment of eternal bliss. A university where interfaith dialogue will be used as a tool for peaceful coexistence among people of diverse faiths and tribes. Fortress University. The logo of Fortress University is superimposed on a two-color background of green and yellow. Greenery is nature's pride, while the accompanying yellow color denotes sunshine, brightness and enlightenment, which are core values of the proposed Fortress University. The logo consists of a superstructure that symbolizes fortification elements that are quite essential in life: strength, safety and comfort. On this superstructure is hoisted a white flag, the natural sign of peace. The base of the design, which is fortified with Al-Quran, a complete guide to peaceful life, and a panacea for eternal bliss. The world should expect an unprecedented roadmap. In Fortress University Academic Brief, with innovations in courses to be offered and even in terminologies. Support Funi Project. Support Fortress University. Support the work of Islam. And support the cause of Allah. Our
bank account details. Zenith Bank, Acadip Proposed University Project 10 16 05 92 97. Academy of Islamic Propagation, Acadip. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifolds and hand you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs, all knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed Acadip University project should kindly inform us through this WhatsApp number. Is 080-337-88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly Fi Sabilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Ameen. Our bank account details: Zenith Bank, Acadip Proposed University Project 10160599297. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends and neighbors to join the train of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worthy cause of Islam. Assalamu alaikum.